lélẹ́yìí. Irun yín rẹwà o, ṣé nífẹ̀ẹ́ sí? Mi ò nífẹ̀ẹ́ sí rárá. Kí ló dé? Irun tí mo ní kẹ́ ṣe kọ́ lẹ ṣe. Ẹ máa tún ṣe ni. Irun mi ti dà, mi ò lè tún ṣe o, irun mi ti dà. Ẹ máa dá owó mi padà tẹ́ bá lè tún ṣe. Ẹ má bínú, màá tún ṣe. Àfi bẹ́ẹ̀.